Ìjíǹjí tí mo jí Ọláwálé. Mo gbéra mo fẹ́ kí bàbá mi o. Bàbá wa Rótìmílé lọ́dún kan. Kẹ́ lálàáfíà kẹ́ tún pẹ́ láyé. Bàbá fi yín máa lò ń ṣọjọ́ ìbí o. Ẹ̀mí yín á ṣe púpọ̀ ọdún láyé. Wọ́n á gbé ló láwùn wọn láwùn àlọ́. Wọ́n á lóko láwùn wọn láwùn kò sùn. Gbélékèlékè bá láwùn yóò ṣe kẹfún. Èmi láwùn lónìí mo rí bá bàbá mi tó máa ń béèrè lọ́wọ́ alábẹ̀fẹ́ mo tún dé. Fèèyàn fọ́lùwà ló rán wá o. Grace Enterprise ló rán mi wá ló gbé mi nígbà kòlè tó ní kankan ni. Ó lálábẹ́fẹ́ olóyà sáré tètè máa bọ̀ wá jẹ́ mi ní òde mi. Ó ní súnmọ́ mi ní àyè mo ní ọmọ bọ̀ wá bá mi kí. Alábẹ́fẹ́ mo ní ọmọ bọ̀ wá bá mi kí. Wá bá ń kí bàbá mi, àrídùnnú mi, ìfẹ́ ayé mi, ẹni tí mo ń retí inú mi dùn ni. Wá bá mi kí bàbá mi tí ń ṣọjọ́ bí òní o. Bàbá wa Òjó Lawrence Olúwarótìmí tí ń ṣọjọ́ bí òní mo gbé mọ́ nǹkan dídùn ẹnu mi. Wọn alábẹ́fẹ́ ló ń gbòòrí ẹ̀yìn wọn ò gbòòrí yín níbí. Grace ló rán mi wá, fìyìn fọlùwà ló gbé ní débí. Ó lálábẹ́fẹ́ olóyè wá bá ń kí bàbá mi kórè rẹ̀ ó dìde. Bàbá mi Òjó Lawrence Olúwarótìmí ń bẹ́ mi mọ́lẹ̀ ẹ̀yìn mo mọ̀ bí agbébí yín lọ́mọ gangan ni. Mi máa lò láwẹ̀ ẹni tó bá rẹ̀ bẹ̀rù kó máa ń tàfẹ́ra ilé ọ̀hún tó ojú yín lọ. Ìláwẹ̀ ṣánilẹ̀ o. Ẹ̀yin lọ máa láwẹ̀ tó torí ìwéwẹ̀ ń kó papọ̀ sọ́jà. Ọmọ wa nìyí owó ẹ̀yin lọ́mọ wa mẹ́kùn. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn kankan. Ọmọ olókè méjì takọtabo lórí ara wọn kankan. Ọmọ aláwẹ̀ ń kó torí ìwéwẹ̀ ń kó papọ̀ sọ́jà. Ìkan nàjà ló bẹ̀ kọ́ ń bomi àlùrà. Ọmọ rìn lọ́tún ọmọ ọba lòfà lọ́sí mo ní kórì jẹ́ pẹ́ láyé. Fèèyàn fọlùwà ní bàbá mi kò ní ẹ̀dọ́wọ́ àdúrà mi kankan ni. Ó lẹ́ẹ̀ tí bọ́bìnrin kò ní kú. Ó lẹ́ẹ̀ tí bọ́kùnrin kò nírun. Ó ní ṣùgbọ́n àjìnà fún yín jẹ lọ́mọbìnrin jẹ́ lábọ̀ ọjà. Ó ní kẹ́ ń bá wọn pẹ́ bí ewé àgbẹ̀. Kẹ́ ń dára lẹ́wà bí ọ̀ṣun àti mọ́kòǹkò bí ewé rìn kí gbogbo wọn parapọ̀ báyìí gbèrú àgbàdókè. Owó yìí wọ́n nílẹ̀ àjẹ́ o. Ó ní bàbá mi owó ní wọ́n yìí. Iyọ̀ yìí wọ́n nílé olóògùn. Ó ní bàbá mi ayọ̀ yìí ò ní di ìbàjẹ́ ìsàn kì í san ní kọ́lọ́mbà mi mọ ya yín ní wèrè. Ó ní bàbá mi o. Ọkọ̀ Olúwatóyìn Deborah ó ní ẹ̀ mọ́ ń gbọ́ dídùn ẹnu mi. Bàbá Grace bàbá Victor bàbá Ebenezer mọ́ ń gbọ́ dídùn ẹnu mi. Happy birthday to you.